bẹ ló di àyà fún ọ ìwọ wà nínú gbèsòdù bí ìṣe bí ọmọ lágbára ọlọ́run ọba wọ́n pè é bí ológun ẹ̀rọ ìbàdí àrán adúmáadó èyí mẹ́nukú èyí fújowó àrẹwà lóbìnrin ọ̀kan ṣoṣo bí ẹgbàá gbèjè ní olóríire ni wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ní ọ̀fà ìdùnnú mi wọ́n pè é bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ jẹjẹ ẹ̀gbá ọmọ orò lọ́tà ọmọ asáré tí mú mi kíkan ọmọ ẹ̀gbá tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ mú mọ́nú ọmọ wọn yúmi lóró ké èyí tí ò bá gbé yúmi yóò jẹ ní ẹgbọ́n láti bàbá tó bí ọlọ́mọ ni ẹ̀gbá mọ́lí ṣàbí aago ọba márùn níbẹ̀ lẹ́gbàá láké ní gbogbo wọn ní dájọ́ ọba olúbàrà ọba ni ìwúrà ọba ni ọ̀ṣìlẹ̀ ọba ni olówó òdúró ọba ni alákẹ́ ẹ̀gbá ń kọ́ sílẹ̀ lọ́làfíà ara ọba ní í ṣe ẹ̀gbá mọ́lẹ́ èèyàn rò kí n tó sẹ́sẹ́ mọ́nú ilé ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ogun lójú ogun bàbá tí ń larò yóò ogun fara bá gbẹ̀ kò sóhun tí wọ́n ṣe ní mẹ́ta tí wọ́n kì í ṣe ń lé bàbá tó bí ọlọ́mọ wọ́n mọ mi sẹ́mísẹ́mì ní mẹ́ta ẹ̀yìn mo mi odò lẹ́gbàá láké wọ́n ń gbọ́n àfa ní mẹ́ta ẹ̀yìn ló fojú wọn lé bàbá tó bí ọlọ́mọ apátákùtù ọlọ́rọ̀ lọ́mọ ẹ̀gbá ọmọ ajíbọ́wọ́ àlejò bẹnu ọmọ aṣípá òde ọmọ àti bàbá ìlẹ̀kẹ̀ àṣàyí ó yẹ gbéra lè olùdíje jáde pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ ìyá ọmọ òjòrú ọmọ ṣíkìkì ọmọ òrògbà ọmọ adígbéra ọmọ adígbè sọ̀rọ̀ ìyá ọmọ atẹ́ni bàbá wíjọ́ kí worowóró ọ̀rọ̀ má bàa gbọ́n lẹ̀ ewu tún máa wọn ọ̀sọ́ gbèyí mẹ́wù akìlẹ̀ ìjẹ́ ọmọ lẹ́yìn ẹ̀kú kẹ́kọ̀ọ́ pẹ̀lú jẹ ilé bàbá tó bí ọlọ́mọ happy birthday to you síbi àti tèmi tó gbà ṣàṣà ìmúlẹ̀ tèmi síbi àti àdùfẹ́ adé ìgbà ọdún ọjọ́ kan ni